ṣe àtúnṣe lórúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí orúkọ mi ni Ajínrere Richard Akindiji, a Christ ambassador. I welcome you to this program, and I pray that God Almighty will meet you at the point of your need in the mighty name of Jesus. Your coming to this program is not by accident. Your tuning in to this program right now is not by accident. It means that God has a lot of blessing to release into your life, and I pray that none of this blessing shall elude you in the mighty name of Jesus. Ẹ jọ̀wọ́ gbogbo àtàwọn adáfà tí máa wò mí, ẹ jọ̀wọ́ ẹ bá mi share program yìí, ẹ bá mi share lórí platform yìí, ẹ bá mi share lórí contact yìí, àbẹ̀rẹ̀ sí share rẹ̀ yẹn. Gbogbo àdúrà eléyìí tó kù nínú ọdún yìí tí a máa bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ láìpẹ́ yìí, tá a máa wọnú oṣù October tí fi máa di December. Gbogbo àdúrà ìyanu Ọlọ́run máa wá yín rí. Bí ẹ ṣe ń fi ọwọ́ yín yẹn, bí ẹ ṣe fi share program yìí, ọwọ́ yẹn lórúkọ Jésù ẹ ò ní fi sìnkú ọmọ, ọwọ́ yẹn ẹ ò ní fi sìnkú aya, ọwọ́ yẹn ẹ ò ní fi sìnkú ọkọ, ọwọ́ yẹn lórúkọ Jésù ẹ máa fi ṣe eré. Please share this program, share it, and as you are sharing it, God Almighty will bless you abundantly in the mighty name of Jesus. Ní ọ̀sẹ̀ yìí tàbí ní òní yìí, iṣẹ́ tí Ọlọ́run rán sí gbogbo wa ó wà nínú ìwé wòlíì Dáníẹ́lì. Nínú ìwé wòlíì Dáníẹ́lì, oníṣẹ́ tí Ọlọ́run rán sí àwa ènìyàn Ọlọ́run òun ni ó wà. Àkòrí tí Ọlọ́run fún mi láti bá a sọ̀rọ̀ lórí náà ni oúnjẹ àdídùn ọba. Oúnjẹ àdídùn ọba, the king delicacies, the king delicacies. Oúnjẹ àdídùn ọba ó ní àkòrí tí Ọlọ́run ní kí n bá a sọ̀rọ̀ lé ní ọ̀sẹ̀ yìí. And ó dẹ̀ rọ̀ wá gbogbo àwa tá a jẹ́ òbí pátápátá, ẹ jẹ́ kí àwọn ọmọ wa, ẹ jẹ́ kí wọ́n wà ní ẹ̀gbẹ́ wa ní àkókò yìí. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n wà ní ẹ̀gbẹ́ wa ní àkókò yìí. Ọ̀rọ̀ Ọlọ́run ó wà fún ọmọdé, ọ̀rọ̀ Ọlọ́run ó wà fún àgbàlagbà, torí pé àwọn ọmọ tí à ń bí lónìí àwọn náà ni ó dẹ̀gbà ní ọ̀la. Nítorí náà ẹ jẹ́ kí àwọn ọmọ wa, ẹ jẹ́ kí wọ́n wà ní ẹ̀gbẹ́ wa láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, torí pé ọ̀rọ̀ Ọlọ́run olómọ ń tọ́ ìṣiṣẹ́ ènìyàn, pàápàá ẹ tó jẹ́ ọ̀dọ́. Ọ̀rọ̀ Ọlọ́run máa ń tọ́ ìṣiṣẹ́ wọn tí wọ́n fi ní jì sí kòtò, tí wọ́n fi ní bọ́ sínú ọ̀fìn ayé, tí wọ́n fi ní bọ́ sí ọwọ́ àwọn ẹni ibi. Torí náà ni pé ọ̀rọ̀ Ọlọ́run ó máa ń fúnni ní ọgbọ́n, ó máa ń fúnni ní ìmọ̀, ó máa ń fúnni ní òye. Ọ̀rọ̀ Ọlọ́run ó máa ń tẹ̀ ìmọ́lẹ̀ sí ayé ènìyàn. Ọ̀rọ̀ Ọlọ́run ó máa ń fún ẹ̀ ní ọgbọ́n láti lo ìgbé ayé rẹ̀ ní ọ̀nà èyí tí ó wu Ọlọ́run àti eléyìí tí ó jẹ́ kí ìgbé ayé rẹ̀ gangan kó jẹ́ eléyìí tó kún fún ògo, ọlá àti èyí. Tó náà ni pé please invite your children to listen to the word of God, and as you are listening to this word of God, I'm telling you, new things will begin to happen to you positively in the mighty name of Jesus. Nínú ìwé Daniel òun la fẹ́ gbé ẹ̀kọ́ ìlé lórí. Mo pè ní oúnjẹ àdídùn ọba, the king delicacies, the king delicacies. Nínú ìwé Daniel, tá bá lọ sínú ìwé Daniel chapter 1, ìwé Daniel orí kìíní, ìwé Daniel orí kìíní ẹsẹ̀ kẹjọ. Daniel chapter 1 verse 8, and it says, but Daniel purposed in his heart that he would not defile himself with the portion of the king's meat, nor with the wine which he drank. Therefore he requested of the prince of the eunuchs that he might not defile himself. Wípé Dáníẹ́lì ó pinnu nínú ọkàn rẹ̀ wípé òun ò ní fi oúnjẹ ọba tàbí ọtí ọba bà ara òun jẹ́. Ó pinnu nínú ọkàn rẹ̀, Dáníẹ́lì pinnu nínú ọkàn rẹ̀ wípé òun ò ní fi oúnjẹ àdídùn ọba àti ọtí ọba bà kíni o, bà ara òun jẹ́. Síwájú mo fẹ́ béèrè ìbéèrè kan, ta ni Dáníẹ́lì?
ta ni Dáníẹ́lì, ipò wo ni Dáníẹ́lì wà ní àkókò tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ìbéèrè kìíní rẹ̀ pé ta ni Dáníẹ́lì, ta ni ẹ̀ta pé Dáníẹ́lì gangan ta ni, níbo ni ó wà nígbà tí ó sọ̀rọ̀ yìí pé òun ò ní fi oúnjẹ àdídùn ọba bara òun jẹ́, pé òun ní fi oúnjẹ àdídùn ọba àti ọtí wáìnì tí ó mu bà ara òun jẹ́. Èkíní ni pé Dáníẹ́lì ní àkókò yìí ó jẹ́ ọ̀kan lára àwọn tí a kó ní ìgbèkùn láti Ísírẹ́lì lábẹ́ ọba tá ń pè ní Jehoiakim òun ni ó ń jọba ní àkókò yìí, ṣùgbọ́n Jehoiakim ó ṣẹ̀ sí Ọlọ́run, kò tẹ̀lé ìlànà Ọlọ́run, kò ṣe ìfẹ́ Ọlọ́run, ó ń gbé ìgbé ayé tó wù, ó ń bọ òrìṣà, ó kọ Ọlọ́run Ísírẹ́lì sílẹ̀. Nítorí náà Ọlọ́run wá fàyè gba ọba Nebukadnezar láti lọ sí ilẹ̀ Ísírẹ́lì láti kó wọn ní ìgbèkùn lọ sí Bábílónì. Torí náà ìkíni pé Dáníẹ́lì ó jẹ́ Júù, ó jẹ́ ẹni tí ó wá láti ẹ̀yà Júdà, ó wà lára àwọn tí a kó ní ẹrú láti ilẹ̀ Ísírẹ́lì lọ sí Bábílónì fún ìgbèkùn. Number one, ìdí pé Dáníẹ́lì ó wà ní ìgbèkùn pẹ̀lú àwọn ènìyàn Ísírẹ́lì. Now, ní àkókò tí ó wá dé ilẹ̀ Bábílónì yìí, ọba Nebukadnesari ó wá ní pé òun fẹ́ kí àwọn ènìyàn tó wá láti ilẹ̀ Ísírẹ́lì, àwọn tó jẹ́ ọ̀dọ́, tí wọ́n ní ọgbọ́n, tí wọ́n ní ìmọ̀, tí wọ́n ní òye, tí wọ́n lè mọ àwọn nǹkan tí à ń pè ní science, pé òun fẹ́ kí wọ́n wá sí àgbàlá òun, pé kí wọ́n yan àwọn tó jẹ́ ọ̀dọ́ láàrin wọn, tó ní ọgbọ́n, tó ní ìmọ̀, tó ní òye nípa iṣẹ́ ọwọ́, nípa iṣẹ́ ọnà, wípé òun fẹ́ kí wọ́n wá sí ààfin òun, kí wọ́n gba ìdánilẹ́kọ̀ọ́ fún ọdún 3, torí ó fẹ́ kí wọ́n wúlò fún ìjọba òun. Now, Dáníẹ́lì ó wá jẹ́ ọ̀kan lára àwọn tí a yàn, òun àti àwọn ọ̀rẹ́ rẹ̀ 3, ó jẹ́ ọ̀kan lára àwọn, ó jẹ́ mẹ́rin, Daniel, Meshach, Abednego, Shadrach, Meshach, Abednego and Daniel. Daniel afún ní orúkọ tá ń pè ní Belteshazzar, orúkọ tá a fún wọn. Orúkọ tá a kò wọ́n yìí, Shadrach, Meshach and Abednego, kìí ṣe orúkọ tí a fún wọn láti ilẹ̀ Ísírẹ́lì, orúkọ tá a fún wọn ní ilẹ̀ Bábílónì ní orúkọ yìí. Ṣùgbọ́n ibẹ̀ gangan ni à ń lọ. Dáníẹ́lì àti àwọn ọ̀rẹ́ 3 yìí wọ́n yára wọn sí ọ̀tọ̀. Nígbàtí wọ́n kó àwọn yòókù, gbogbo àtẹ́jọ kó ní ẹrú, wọ́n kó ẹni ẹrú síbẹ̀, wọ́n yẹ̀ wọ́n síbẹ̀ pé òkè ẹ̀yin náà ẹ dàpọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n ohun kan tí ó jẹ́ kí Dáníẹ́lì kó tayọ, ohun kan tó jẹ́ kí Dáníẹ́lì àti àwọn ọ̀rẹ́ rẹ̀ 3 kí wọ́n tayọ, ó ní wípé wọ́n ya ara wọn sí ọ̀tọ̀. Wọ́n ya ara wọn sí ọ̀tọ̀. Àṣẹ ọba ní pé fún ọdún 3 o, pé kí máa fún ẹ ní oúnjẹ ọba, oúnjẹ tí ọba ń jẹ, kí máa fún ẹ ní oúnjẹ ọba jẹ, kí máa fún ẹ ní wáìnì, kí máa fún ẹ ní ọtí wáìnì tó dára tó tutù, kí máa fún wọn mu, kí wọ́n lè bá sára, kí wọ́n bá lè ṣe é wò fún ọba, àti pé kí ọpọlọ wọn kó lè bá jí pépé. Ṣùgbọ́n ní tàkà yìí ó ní Dáníẹ́lì àti àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n pinnu ní ọkàn wọn pé àwọn kò ní fi oúnjẹ àdídùn àti ọtí wáìnì ọba bà ara wọn jẹ́. Gbogbo wọn la máa àǹfààní àti oore ọ̀fẹ́ tí oúnjẹ máa ń ṣe lára, wípé nígbà tí ẹ bá jẹun
tó bá dára tó bá jẹun dáradára nígbà yẹn ojú rẹ̀ á ṣe é rí, ara rẹ̀ á dán, ojú á dán, ara á tò dáadáa. ṣùgbọ́n Daniel wo ìwòye kan, ó wí pé gẹ́gẹ́ bí Júù àṣẹ Ọlọ́run ni fún àwọn pé àwọn ò gbọdọ̀ jẹ oúnjẹ tí a bá gbé fún òrìṣà. ìwòye Daniel ni pé oúnjẹ tí wọ́n fẹ́ máa fún àwọn yìí ó jẹ́ oúnjẹ èyí tí ó wá láti ọ̀dọ̀ òrìṣà, oúnjẹ tí wọ́n fún òrìṣà jẹ, tí wọ́n fi ń bọ òrìṣà, òun ló fẹ́ máa fún òun jẹ. a sì ń bọ̀ lórí ẹ̀kọ́ yẹn, à ń bọ̀ sí àárín yẹn. arákùnrin àti arábìnrin tó ń gbọ́ mi ní wákàtí, you see, at times when I study God, tí máa ń wo ìwòye Ọlọ́run, this God is dynamic and this God is so faithful, this God is so marvelous. You see, this God is incomparable and is always at hand. Ọlọ́run wà nítòsí nígbà gbogbo láti wo bí àwa tá a jẹ́ ọmọ rẹ̀ àti ìwọ tó fẹ́ jẹ́ ọmọ rẹ̀ yìí bí ó ṣe react to certain situation at a particular time. Ọlọ́run fẹ́ máa wo bí a ṣe react at a particular time tí a bá bára nínú wàhálà tàbí ìdààmú. ẹ má gbàgbé pé Daniel tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, a ní pé ó wà nínú ìgbèkùn, ó wà ní oko ẹrú ìgbèkùn. òun kọ́ ni ó fa wàhálà tí ó mú adé oko ẹrú ìgbèkùn, ṣùgbọ́n Ọlọ́run tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ó jẹ́ Ọlọ́run ìyanu, ó jẹ́ Ọlọ́run tó ní agbára. nígbà míì a máa ń béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ wa pé why me? Why should I be in this position? ṣé ẹ̀ṣẹ̀ mi ló fà á ni? ṣé ẹ̀ṣẹ̀ bàbá mi ni? ṣé ẹ̀ṣẹ̀ ìyá mi ni? àbí ẹ̀ṣẹ̀ tèmi gangan náà ni ó fà á? ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà nígbà míì ohun tí mo rí ni wípé Ọlọ́run máa ń jẹ́ kí nǹkan mi ṣẹlẹ̀ kó lè bàa mú ògo jáde, kó lè bàa mú títóbi rẹ̀ jáde, kó lè bàa fi bí agbára rẹ̀ bí ó ṣe tó bí ó ṣe hàn. ṣùgbọ́n àwa ènìyàn gbà míì a kì í fi ara balẹ̀, a kì í fi ara balẹ̀ láti wo tí Ọlọ́run fẹ́ mú jáde nínú ipò tí a bára wa yẹn. You see, even as children of God, ọ̀pọ̀ ìgbà a fẹ́ kí nǹkan wa kó sí kíni o kó lọ gẹ́rẹ́gẹ́, kó lọ gẹ́rẹ́gẹ́. a ò fẹ́, nobody want to encounter problem, nobody want to go through any pain. Everybody want everything to be going on smoothly without any hindrance, without any pain. But do you know what? Life is not like that. You see, life is not like that. Ayé ò rí bẹ́ẹ̀ yẹn. You see, that you are a child of God doesn't mean that you don't go through one trial or the other. That you are a pastor, you are a prophet, you are a bishop, you are an evangelist, even be a child of God, being born again, walking in the truth of the word of God is not an immunity from trial or problem. That you are going through certain things right now does not mean that God has abandoned you. So many times we don't need to ask God unnecessary question. ọ̀pọ̀ ìgbà a ò nílò láti máa béèrè àwọn ìbéèrè asán lọ́wọ́ Ọlọ́run. ẹ wo Daniel tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó bára rẹ̀ nínú ìgbèkùn òjijì, ó bá rẹ̀ nínú wàhálà òjijì, ó bá rẹ̀ nínú ìṣòro tí kò fọwọ́ ara rẹ̀ fà, ṣùgbọ́n kò máa sun ẹkún, kò máa bara jẹ́,
ipe Olúwa báwo ni ilé ṣe wá jẹ́, báwo ni ìtọ̀ ṣe wá rí, báwo ni èmi kọ́ ni mo ṣe bí ọba Joachim ló ṣẹ̀ kí ló dé tí wọ́n gbà pé gbé wá sí ìgbèkùn. Rárá, kò sí bẹ́ẹ̀ yẹn, torí pé Ọlọ́run mọ̀ máa Ọlọ́run ló aláwọ̀ láti lọ sínú ìgbèkùn yẹn láti lọ kọ́ ọ ní ẹ̀kọ́ ni. ìyẹn ni pé ìwọ náà tó ń gbọ́ mi ní òwúrọ̀ yìí, ohun tó ń là kọjá, ìṣó tó ń là kọjá yẹn, o ò ní láti máa béèrè pé Olúwa, why me? Why should it be me? Now, if God bless you today and you become a multimillionaire, will you ask God, why me? If God raise you up today and you have your children that have been asking God for maybe 10 years, 20 years, 30 years, will you say, why me? So, whatever that you are passing through, know something for sure that God wants to do something miraculous. Ìyẹn ni pé Ọlọ́run fẹ́ proof kankan, ó fẹ́ mọ̀ kankan jáde nínú kan tí òun là kọjá ni. Ìwé Dáníẹ́lì nínú wàhálà ti dààmú yẹn, ó wá pinnu pé òun ò ní jẹ oúnjẹ àdídùn ọba, bẹ́ẹ̀ ni òun ò ní mu wáìnì ọba láti fi bà ara òun jẹ́. Now, kí ló wá ṣe ni pé ó wá pọ̀ nínú àwọn ìwẹ̀fà tí wọ́n fi tìwẹ̀ pé kó máa fún ẹ ní oúnjẹ, kó máa bọ́ wọn, ó fẹ́ bọ́ wọn kí wọ́n bọ́ wọn yó ni, ó fẹ́ fún ẹ ní oúnjẹ àjẹyó, ó fẹ́ fún ẹ ní wáìnì kí wọ́n mu wáìnì kí ara wọn máa dán. Ṣùgbọ́n Dáníẹ́lì àti ọ̀rẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ni pé rárá o, àwa ò ní jẹ oúnjẹ àdídùn ọba, bẹ́ẹ̀ ni àwa ò ní mu wáìnì ọba láti bà ara wa jẹ́. Ó wá pe aláṣẹ yẹn, ó ní pé jọ̀wọ́ mo bẹ̀ ọ́, tí ó ṣeéṣe fún ọ kó máa fún wa ní ẹ̀wà, or what I can call vegetable and water, that if we're able to eat vegetable and water, we are okay. Ìwẹ̀fà yẹn ni pé, hey Dáníẹ́lì, ó fẹ́ kó bá mi nì, nígbà tí máa fún yín ní ẹ̀wà àti omi lásán tẹ̀ ń jẹ, tí o bá wá wò yìí torí pé ẹ̀ sanra, ojú yín ọ̀dán, ara yín ọ̀dán bó ṣe kọ́ dán bíi tàwọn yòókù, yìí ni pé ó fẹ́ kó ayé mi sí ìyọnu. Ṣùgbọ́n Dáníẹ́lì ó wá dáhùn, ó ní pé dáná ìwẹ̀fà fún wa ní ọjọ́ 10 péré láti jẹ ẹ̀wà àti omi yìí. Tí a bá jẹ ẹ̀wà àti omi ní ọjọ́ 10, tí ara wa ò bá dán, tí ojú wa ò bá dán, ìyẹn ni pé Ọlọ́run kó sí kí ni o, kó ló wà lẹ́yìn wa. You see that confession. You, child of God, how many times have you confessed positively, even in the face of trial and temptation? When problem is staring at your face like this, you see, kí ni kí n fẹ́ kọ́ mọ̀ ní pé tí o bá proof Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run tó ní agbára tó lè gbani, Ọlọ́run náà fúnra rẹ̀ kò ní proof ara rẹ̀ nínú ayé rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run tó ní agbára láti lè gbani. Many a times we people afẹ́ kí Ọlọ́run kó sí kí ni o kọ́kọ́ proof ara rẹ̀ náà. No, God will not prove himself first until you show that you have positive attitude towards God and that you believe God, that God is able to do it. Pẹ̀lú ìgboyà, Dáníẹ́lì wípé ó ní fún wa ní ọjọ́ 10 tí a bá jẹ ẹ̀wà àti omi tí ojú wa ò bá dán. A jẹ́ wípé ètò bá wù ọgbà yẹn kò ṣe fún wa. And ọba ní pé kò burú, arákùnrin ẹni pé kò burú, lẹ́yìn ọjọ́ 10 tí wọ́n ti fi ní ẹ̀wà àti omi tí ẹ̀ bá ti yàtọ̀, a jẹ́ pé oúnjẹ ọba yẹn gan tẹ́ fẹ́ jẹ ẹ́sìkiri o, ẹ ó jẹ. Ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run, ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Dáníẹ́lì àti àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́rin yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ ẹ̀wà, wọ́n mu omi, wọ́n jẹ ẹ̀wà, wọ́n mu omi, wọ́n jẹ kẹ́mì ju oúnjẹ lọ fún ọjọ́ 10. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn yòókù tí wọ́n kó sí ààfin ọba náà pẹ̀lú wọn, wọ́n kàn jẹ oúnjẹ ọba lọ tí wọ́n ní, wọ́n jẹ oúnjẹ ọba, wọ́n mu ọtí lọ, wọ́n ń gbádùn. Oh my God. You see, let me tell you something, brethren. Ìgbé ayé ènìyàn kò dúró lórí ọ̀pọ̀ nǹkan tí èèyàn ní. Ìgbé ayé ènìyàn kò dúró lórí
aṣọ tí mo lè wọ̀ dáradára. Ìgbé ayé ènìyàn kò dúró lórí oúnjẹ jíjẹ. Ìgbé ayé ènìyàn kò dúró lórí ohun mímu nìkan. Ohun tí ìgbé ayé ènìyàn gbọ́dọ̀ dúró lórí ni láti máa tẹ́ Ọlọ́run lọ́rùn. Ohun tí ìgbé ayé rẹ àti tèmi ṣé gbọ́dọ̀ dúró lórí ni pé láti tẹ́ Ọlọ́run lọ́rùn. In any situation that you find ourselves, we should be able to do what? Satisfy God. Honor God. You see, Daniel honored God, and God honored Daniel back. Lónìí, tá bá wọnú ayé, ohun tí ó ń dá wàhálà lẹ̀ sílẹ̀ nínú ayé lónìí, òun náà ni oúnjẹ. Oúnjẹ náà ni. Oúnjẹ ló ń dá wàhálà sílẹ̀. Oúnjẹ náà ló ń fa ìṣubú ènìyàn nínú ọgbà Édẹ́nì. Ohun tí ó fa ìṣubú Ádámù àti Éfà, òun náà ni oúnjẹ náà ni. Oúnjẹ náà ni Sátánì gbé wá pé tí wọ́n ti lè jẹ́ ìyàlẹ́ ní ikú. Ṣùgbọ́n èèyàn jẹ oúnjẹ. Nípasẹ̀ oúnjẹ, a rí pé ènìyàn ṣubú. Àti títí òní yìí, òun náà ni oúnjẹ ìlọsíkíní o. Ó sì tún gbé àwọn ènìyàn ṣubú náà. Nígbà wo ni a fẹ́ gbọ́n? Nígbà wo ni àwọn ènìyàn fẹ́ ní òye ohun tí Ọlọ́run sọ fún wa? Ẹ rí pé àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ ibi, àwọn kidnapper, àwọn armed robber, gbogbo àwọn ènìyàn láyé, ohun tó kọ́kọ́ náà ni pé oúnjẹ náà ni. Tí wọ́n bá mú lẹ́tà ìrì tí màá jẹ ni, mo fẹ́ jẹun. Ṣùgbọ́n o ò fẹ́ jẹun eléyìí tí yóò mú ògo Ọlọ́run bá ayé rẹ. Oúnjẹ ẹ̀jẹ̀. Oúnjẹ ẹ̀gún. Dání pé ó ní pé èmi kò ní fi oúnjẹ àdídùn ọba kí fi bá ara mi jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ lónìí tí ẹ bá fẹ́ mọ àṣírí ayé rẹ̀, ẹ pè síbi oúnjẹ. Oúnjẹ tó fẹ́ràn yẹn, ẹ gbé síwájú ẹ̀. Kẹ wá dárọ̀ lẹ̀. Kẹ dárọ̀ ọ̀rọ̀ ayé rẹ̀ gẹ́gẹ́ kẹ dá sílẹ̀. Ẹ rí pé gbogbo ọ̀rọ̀ ayé ẹ̀, gbogbo ọ̀rọ̀ ayé rẹ̀ pápátá, ó dá sí kí ni o? Ó ní aṣọ nídìí oúnjẹ yẹn. Gbogbo plan ayé ẹ̀ tó ní lọ́jọ́ iwájú, gbogbo tó dáwọ́lé nídìí oúnjẹ dá sí kí ni o? Láti sọ gbogbo ẹ̀ kalẹ̀ fún àwọn ènìyàn. Arákùnrin àti arábìnrin, gbogbo àdúrà pẹ̀lú orúkọ Jésù. Ọlọ́run bá ṣí ọ níyè. Mo ní Ọlọ́run bá ṣí ọ níyè. Níbo ni oúnjẹ ti bá ayé rẹ dé? Níbo ni oúnjẹ ti bá ayé rẹ dé? Ṣé pẹ̀lú bí ìwádìí pé kò sí tòsí lè jẹun? Bẹ́ẹ̀ ni, tó bá ti gbọ́rọ̀ oúnjẹ báyìí, inú rẹ̀ á máa dùn, á máa fò sókè ni. Ṣé ọ̀rọ̀ bá bá ọ wí? Yes, wípé kó o ṣe àtúnṣe. Mi ò ní kí ẹ̀ má jẹun, ṣùgbọ́n má jẹ oúnjẹ tí ó kọ sí ìgbèkùn. Má jẹ oúnjẹ tí ó kọ sínú wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ nítorí tó fẹ́ jẹun, ó ti lọ kó sínú wàhálà. Oúnjẹ ti kọ ẹlòmíì sínú wàhálà. Oúnjẹ ti mú ẹlòmíì, ó ti rán lẹ́wọ̀n. Oúnjẹ ti kọ ẹlòmíì sínú ìdààmú àti wàhálà. Oúnjẹ ti mú ẹlòmíì wọnú àìsàn lọ nítorí àìlè kó ara ẹni kíni o ní ìjánu. O gbọ́dọ̀ lè kó ara ẹni ní ìjánu. Ẹlòmíì tó bá níbi tí oúnjẹ ti pọ̀ báyìí. Mo rántí ọdún kan nígbà tí wà Nàìjíríà, a lọ fún end of the year party. A wá lọ sí Chinese restaurant ní Kòkòdó ní Dùgbẹ̀ pẹ̀lú àwọn staff. Ṣe pé ìkíní àkọ́kọ́ débẹ̀ wọ́n fa ní appetizer. Ìyẹn pé ilé tó àkọ́ jẹ náà pé á jẹ́ kí gbogbo oúnjẹ tó àtọ́ rẹ̀ kó kí ni o kọ́ lọlẹ̀ kí o lè bá lè jẹun dáadáa. Ṣe pé àwọn tí wọ́n àti ìdíbẹ̀ rí, tó bá rí àwọn èèyàn wa, ẹlòmíì ó wá lọ serve yourself ni, ó wá lọ kó oúnjẹ, ó sá kó oúnjẹ àti ìbẹ̀rẹ̀ wọn àti ìgbé the main course wa o, just appetizer ni o, lọ́lọ́rọ́ oúnjẹ jẹ nígbà tó jẹ ẹ̀ tán. Sáà ń wò ọ̀ràn pé arákùnrin yìí lónìí nígbà tó jẹ appetizer tó ikú ẹ ti wú, wọ́n wá sí àgbé the main oúnjẹ dé.
olélè olùmọ̀ jẹ ni ló jẹ oúnjẹ yìí jẹ́ pé ní ọjọ́ kejì pátá débi iṣẹ́ arákùnrin yìí ọmọ wa ọjọ́ kẹta àmọ́rí kí ló dé wọ́n ní ó ti ní diarrhea kí ló dé torí pé kí ni ó jẹ oúnjẹ àjẹjù you see you have to be very very careful Bible ní pé ó ní pé inú fún oúnjẹ ó ní oúnjẹ fún inú ó ní ọjọ́ gbogbo kí ni ó ní ó máa dé òpin kí wọ́n sọ́bẹ̀ ni pé ìgbé ayé ìyanisọ́tọ̀ fún Ọlọ́run Dáníẹ́lì àti àwọn rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí wọ́n ya ara wọn sọ́tọ̀ fún Ọlọ́run nítòótọ́ ó wà ní ààfin ọba ṣùgbọ́n wọn ò gbàgbé ibi tí wọ́n ti ń bọ̀ wọn ò gbàgbé ibi tí wọ́n ti wá ó mọ̀ pé ọjọ́ iwájú àwọn ò ní jẹ oúnjẹ mọ́ ọjọ́ tí ò ní yìí ẹ gbọ́ mi dáadáa ọjọ́ iwájú wọn à ní jẹ ọjọ́ iwájú àwọn mọ́ oúnjẹ ọjọ́ kan oúnjẹ táwọn máa jẹ yìí kò ní jẹ́ pé oúnjẹ táwọn jẹ ọjọ́ iwájú àwọn mọ́ ẹnì àwọn tó ṣẹlẹ̀ ni pé nígbà tí wọ́n kọ́ ọ síwájú ọba ẹ tó jẹ ẹ̀wà àti omi ó wá rí pé àwọn nǹkan ló wá sí kí ni àwọn nǹkan ló dára jù ojú wọn ló dára jù àwọ̀ wọn ló dára jù ayé wọn ló dára jù gbogbo tí wọn lọ sí kí ni ó lọ tayọ torí pé ògo lọ sí kí ni ó bò wọ́n. People of God, when the glory of God is upon your life, I'm telling you, anywhere you go, whatever you touch, I'm telling you, we become what? We become gold. Ọba wa ní pé òkè ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin yìí ẹ bọ́ sí ẹ̀gbẹ́ kan ó wá di ẹni tásíkídé o ẹni tí a yà sọ́tọ̀ ìgbọ́dọ̀ lónìí tó fẹ́ di ẹni yà sọ́tọ̀ o gbọ́dọ̀ pé ìgbé ayé ìsara ẹni ẹlòmíì akọ̀rọ̀ bá ní pastor pray for me prophet pray for me bishop pray for me ẹlòmíì kẹ́ ti sọ pastor di onírọ́ ọ̀pọ̀lọpọ̀ ó ti sọ wòlíì di èké because prophet can pray for you, I can pray for you, but if you don't change your way of living, you will not experience miracle. That's just it. Gbogbo wòlíì ayé lè gbọ́lé olórí kẹ́ sàtúndẹ̀ sí ẹ kẹ́ sọ tí ò bá yí ọ̀dọ̀ ayé rẹ padà tó bá gbé ìgbẹ́ tọ́lọ́run fẹ́ I'm telling you àdúrà yóò nígbà. So mọ́ mú àwọn ẹ̀sẹ̀ lọ́run ní èké mọ́ mú wòlíì ní èké ìwọ náà láti gbé ìgbé ayé tí ó mú kí àdúrà ẹ̀kọ́ sí kí ni o kó gbà because men of God we are not a magician no we can only call on God on your behalf it is left for God to answer your prayer and that is if you live accordingly ẹ̀wù Daniel ọmọdé ni he was a teenager at that time ṣùgbọ́n ó ti ní ìmọ̀ Ọlọ́run Ísírẹ́lì pé Ọlọ́run Ísírẹ́lì Ọlọ́run tó ní agbára ni a ò gbọdọ̀ jẹ oúnjẹ ọba ká mu ọtí ọba kásìkìdí o ká fi bara wa jẹ́ ọ̀pọ̀ lónìí ló ti fi onírúurú kan bara wọn jẹ́ and God is calling you today now because what a mighty glory is coming a mighty manifestation of the glory of God is coming to manifest itself upon your life. But you need to live a life of holiness. I'm telling you. The Bible says, without holiness, no one can see God. You have been praying, breakthrough. When your breakthrough comes, even can be gan àdúrà rẹ̀ tó bá gbà gan tán, kò ní sọ pé tí àdúrà ti gbà nìyí. Because bó ṣe lọ sílé aláwo, ló lọ sílé adáhunṣe, ló lọ sílé káàkiri tó ń wá nǹkan tó sọ̀rọ̀ káàkiri nígbà tí ọ̀dọ̀ bá gbà nípasẹ̀ Ọlọ́run gangan ò ní mẹ́bi tí ó mọ̀ pẹ̀ rẹ lọ ṣé ọ̀fẹ́dúkọ́ lọ́wọ́ Ọlọ́run ni àbí ọ̀fẹ́dúkọ́ lọ́wọ́ òrìṣà. And you know what? This man of God Daniel
torí pé Ọlọ́run ní ètò tó ní agbára fún ní ọjọ́ iwájú. Nítòótọ́ ó wà ní ilẹ̀ àjèjì, ìwọ náà wà ní ilẹ̀ àjèjì lónìí. Maybe you are in UK, you are in Europe, you are in America, anywhere you find yourself tó jàjòjì. Má jẹ́ kí gbogbo àwọn nǹkan tó rí káàkiri yẹn tó rí tó tẹ̀ yẹn pé mo wà ní UK, I can do what I like. I'm in America, I can live my life the way I like. I'm telling you, live your life the way you like, but mind you, it is likely that the good promise of God may not be fulfilled in your life. Lórúkọ Jésù ò ní ṣẹrú ayé, ò ní ṣẹrú ẹgbẹ́, gbọ́dọ̀ lórúkọ Jésù ò ní ṣẹrú ayé. Daniel ó ya rẹ̀ sọ́tọ̀, ó ní pé èmi ò ní fi wo ẹlòmíì tó pé ìlú táwa yìí London làwà yìí tá ti ń sọ̀rọ̀ yìí, ọtí pọ̀ dáadáa, ọtí èlò ta ọtí gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkan tá pé ó mọ̀ pé ara àwọn kò dá pé ó ní diabetes. Ó dẹ̀ mu ọtí ó dẹ̀ mu ọtí títí tó kí ni o tó fi kú dànù. Ó dẹ̀ kú sí ìlú London. Ṣé ètò Ọlọ́run fún ni ẹ kó wá kú sí ìlú London? Ó wá sí ìlú London kókó sí kí ni o kó wá ṣe rere kó wá dáa fún òun, ṣùgbọ́n tó pé àìlè ìparí ní ìjánu kì í ṣe oye tó bá ti ní ìpínlẹ̀ orí kìnìún ọkọ̀ máa ń jẹ́ chow ọtí pọ̀. You are killing yourself little by little. Kì í ṣe ogún oṣó, kì í ṣe ogún àjẹ́. Ìwọ́n tó fúnra lókè ní o wọ́n lọ ń pa ara rẹ̀. Ẹlòmíì tó oúnjẹ ẹlòmíì ó bẹ̀ kó jẹ tó ń jẹ ó ní pé oúnjẹ yìí má jẹ oúnjẹ yìí o. Oúnjẹ tó ń jẹ ó máa pa ẹ́ lára o. Oúnjẹ yẹn ló máa wú jẹ. Tó bá lọ sí ọjà, tó bá lọ sí supermarket, oúnjẹ yẹn ló sì ní o. Olùbá dánwà gan tó bá kú, àwọn fi family sínú wàhálà àti ìdààmú, a fi ìyàwó sínú wàhálà àti ìdààmú, yóò fi ọkọ sínú wàhálà àti ìdààmú. Àwọn ọmọ ní pé ogun lè bàbá ní, a ní ogun lè yá ní, ìwọ gẹ́gẹ́ fúnra ní ogun ayé rẹ̀. Dáadáa pé ó ní pé àwọn ò ní fi ọtí àti oúnjẹ ọba, a ò ní fi bára wa jẹ́, no matter what. And you know what? Ọlọ́run wa ṣẹ̀ṣẹ̀ fún Daniel. If you go to the book of Daniel chapter 1 verse 15, kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Ó ní, and at the end of 10 days their countenances appeared fairer and fairer in flesh than all the children which did eat the portion of the king's meat. Ẹ̀kọ́ yẹn wọ́n ní ojú wọn ń dán, ara wọn ń dán ju àwọn tó kí ni o, àwọn tó jẹ oúnjẹ ọba lọ, àwọn tó jẹ oúnjẹ àdídùn ọba, tó mu ọtí ọba, wọ́n ní ara wọn ń dán jù wọn lọ. Ògo Ọlọ́run fara nínú ayé wọn ju àwọn yẹn lọ. Tó bá ti wà pẹ̀lú Ọlọ́run, ògo Ọlọ́run bá fara nínú ayé rẹ ni. Tó bá ti ṣe ìfẹ́ Ọlọ́run, I'm telling you, the glory of God will always abide with you. Ọ̀tọ̀ ni ògo ti ayé, ọ̀tọ̀ ni ògo ti Ọlọ́run. Ògo ti ayé gbà mí, a gbàdọ̀ pé wọ́n lọ òkè, ògo ló dẹ́ fún wọn. My brother, it's not like that. Má wá ògo ti ayé, ògo ayé a máa jò yàwù. Wọ́n lè kọ́lé mẹ́wàá, wọ́n lè ra mọ́tò mẹ́ẹ̀ẹ́dógún, kò sí lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n ní ọjọ́ tí Èṣù bá máa fún ọ ní ìfàsẹ̀, ní ọjọ́ tí Èṣù tó bá máa fún ọ ní ìfàsẹ̀, ṣe láti bí òkè tí wọ́n wà yẹ, a lè já wọn bọ́ ní gbì. Ṣùgbọ́n nígbà Ọlọ́run tó bá ṣe kán tiẹ̀ wẹ́rẹ́, just like a drop of water, and before you know it, you are into it. And ìyẹn nìkan kọ́, Ọlọ́run àtọ́ fún adé ẹ̀mí gígùn àti àlàáfíà láti kéde o, láti jẹ ọlá rẹ̀ pẹ́. Ẹ̀wọ̀ Daniel, kí ló wá sí fún? Ọlọ́run wá fún ní ọgbọ́n, Ọlọ́run fún ní ọgbọ́n. Ẹ bá gbọ́ tó sẹ́ bẹ́ẹ̀ yẹ. Ní verse 17, ó ní pé as for these 4 children, àwọn mẹ́rin tí wọ́n yára sọ́tọ̀ láàrin àwọn Júù wọ̀nyí tí wọ́n jẹ́ oúnjẹ àdídùn ọba tí wọ́n sì mú ọtí àdídùn ọba. Verse 17, ó ní as for these 4 children, God gave them knowledge, and skill in all learning and wisdom. And Daniel had understanding in all visions and dreams. Ẹ̀wọ̀n bẹ́ẹ̀ yẹ tó pé ó fi ògo fún Ọlọ́run. Ọlọ́run wá sí kí ni o, ó wá fi ògo fún
Daniel náà ó ní pé ó fún ní ọgbọ́n ó fún ní ìmọ̀ ó lè túmọ̀ àlá ó lè ríran kò sí kan tí ò lè rí. You see, I tell people, look, gbogbo wọn tó ń gbàdúrà òun la fún mi ní agbára òun la fún mi ní ẹ̀bẹ̀ mímọ́ òun ló fẹ́ máa jókòó dìde o ò nílò láti títí o nílò ju pé kó ọgbọ́n ìṣẹ́rọ̀ lẹ́nu lọ. ọ̀fẹ́ ọgbọ́n ni ọ̀fẹ́ ẹ̀mọ̀ ni ọ̀fẹ́ òye ni ogun tó ń fẹ́ yẹ ó wà lọ́wọ́ Ọlọ́run. Tí o bá ti ṣe ìfẹ́ Ọlọ́run tó o bọ́lá fún Ọlọ́run tó o fògo fún Ọlọ́run nínú gbogbo, I'm telling you, God Almighty will give you everything that you are asking him for. Ẹ̀wù Daniel ọlọ́fun ní ẹ̀bùn tó tayọ ó fún ní oore ọ̀fun tó sì ní o tó tayọ. Yìí pé God, the Bible says God is a rewarder of them that seek him diligently. When you seek God diligently, I'm telling you, you will see God. Ẹ̀dẹ̀ wo wọ́n pé Ọlọ́run wá sí ní o ó wá fún ní ẹ̀bùn tó tayọ òun àti àwọn mẹ́rin yẹn ó wá di ẹni yàtọ̀tọ̀. And you know what happened? The first test tí Ọlọ́run fún Daniel ni pé ọba yìí ọba láàlá. When you go to Daniel chapter 2, ọba kọ́ láàlá, ọba láàlá yẹ ó gbàgbé àlá. Ó wá pè gbogbo àwọn alálùpàídà gbogbo àwọn ọlọ́gbọ́n Babilónì ó pè wọ́n ní ẹwà ó ní mo láàlá o ẹ wá túbọ̀ àlá yẹn fún mi. Àwọn nípa ọba aláwò lẹ́lá ó ní kan báyìí ni mo lá ní àlá ṣùgbọ́n mi ò ní rántí rẹ̀ mọ́. Wọ́n ní pé ọba ẹ̀rántí àlá tẹ́ ẹ lá a ó sá mọ ìtumọ̀ àlá tí ẹ lá nígbà tẹ́ ẹ̀rántí ẹ ó ní ìdí tẹ̀tọ́ kò fi fún ní oúnjẹ mo fi ní oúnjẹ mo fi ní owó ẹgbẹ́ ààfin torí kẹ́sì kí ni o kí lè bàbá mọ ìmòye mo ṣe ṣe lè fún yín. Wọ́n ní pé ọba àlàtẹ́ ẹ̀lá tẹ́ ti gbàgbé a ó sì wá rántí àwọn kan tá àláàlá a ó sì mọ̀ túmọ̀ tí afẹ́ máa bá yín sọ. Ọba ní pé tẹ́bà ti rántí àlá mi gbogbo yín a sì kí ni o a pàyí dànù wo ẹskísà faramọ́ Ọlọ́run. Ó ní pé wá Ọlọ́run nígbà tó wà nítòsí wo àkókò láti wá Ọlọ́run nìyí wá Ọlọ́run tó pé ọjọ́ ewu máa wá ọjọ́ ìdààmú máa dé ọjọ́ ìpọ́njú máa dé ṣùgbọ́n àwọn tí Ọlọ́run máa gbọ́ tí wọ́n ní ọdún sí kíní o tó ti mọ Ọlọ́run síwájú àkókò yẹn. Ẹni máa bèèrè pé Olúwa níbo ni ojú rẹ wà Olúwa níbo ojú Ọlọ́run wà níbi gbogbo. Ìwọ ló wá Ọlọ́run yẹn àkójọ kò fún wa Ọlọ́run tó ń lọ káàkiri tó ń wọ Ọlọ́run bílẹ̀ káàkiri tó ń wọ agbára bílẹ̀ káàkiri tó ń fi Ọlọ́run sílẹ̀ Ọlọ́run àsìkiri a máa wẹ̀ nílẹ̀ pé o sì padà bọ̀ a ní òun padà bọ̀ àbá mi. Ṣùgbọ́n Daniel kí ló ṣe? Daniel ọlọ́ba Ọlọ́run ó ní pé Olúwa ìwọ ló mọ̀ gbogbo ìwọ ló lè ṣe gbogbo. Ó wá Ọlọ́run ẹ wá wò Ọlọ́run wá fi àlá tí ọba gẹ́gẹ́ fún ẹ̀ tí ọlá tí ọ̀rántí ó wá fi hàn Daniel láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Ó tún wá fún ní ìtumọ̀ àlá yẹn. Ìyẹn ni pé ìwọ tó ń wò mí náà ní wákàtí yìí wá Ọlọ́run nígbà tó wà nítòsí wá Ọlọ́run nísinsìnyí wá Ọlọ́run kí ọjọ́ ewu kó tó dé wá Ọlọ́run kí ọjọ́ ìdààmú kó tó dé wá Ọlọ́run kí ọjọ́ ìpọ́njú kó tó dé. Torí pé ní ọjọ́ yẹn kárí pé Daniel ò bá ní òye Ọlọ́run kọ́lọ̀ fún ní ọgbẹ́ kó ti fún ní ìmọ̀ kó ti mọ Ọlọ́run ni àbá pa ọmọ àti àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn àbá pa wọ́n mọ́ àwọn tí wọ́n fẹ́ pa. Torí pé ọba fẹ́ kí wọ́n wà ní ààfin láti máa fún òní ìmọ̀ràn kí wọ́n fún ní àwọn ìjìnlẹ̀ ohun tí ó wá láti ọ̀dọ̀ Ọlọ́run ni kọ̀kọ̀ bọ́ wọn lásán o kò fún ẹ ní oúnjẹ lásán kékeré máa jẹun lásán o. Arákùnrin àtàbìnrin bẹ́ẹ̀ náà ní èṣù ọ̀bọ lásán èṣù fún ọ nílé ó fún ọ lọ́kọ̀ ó fún ọ lówó inú ẹ̀ ń dùn ó fò ó rò pé there is no free food with Satan. I'm telling you ọjọ́ tó bá ti kọ̀yìn sí báyìí ọjọ́ yẹn á sì kéde o ààrẹ onípàṣẹ because ọkàn tó wà ní ọkàn wà lẹ́yìn tó sì kéde o tí wọ́n dúró dé tí wọ́n dúró láti gba lọ́wọ́ Ọlọ́run yẹn sọ́ni lọ́wọ́ èṣù tó bá ti wú ọkọ̀ bẹ́ẹ̀ á tún gbé tiẹ̀ á sì kéde o á gbé fún ẹlòmíràn.
mo sì ń rọ̀ ní wákàtí pé ìwọ náà faramọ́ Ọlọ́run torí ọjọ́ ewu máa ń dé, wàhálà máa ń dé, ìdààmú máa ń dé, ìṣòro máa ń dé, ṣùgbọ́n tó bá ti mọ Ọlọ́run wàá ké pé asikidi o á lè dá ọ lóhùn. Ìwọ òbí, fi ọ̀nà Ọlọ́run hàn ọmọ rẹ, fi ọ̀nà Ọlọ́run hàn ọmọ rẹ, torí pé ẹgẹ́ bí òbí kì í ṣe pé gbogbo ìgbà lọ́dọ̀ ọmọ bí wà ní yunifásitì tá pé torí pé ó ti ní ọ̀rọ̀ Ọlọ́run nínú rẹ̀ kọ̀rọ̀ yẹ ló máa ràn lọ́wọ́. Mo rántí gbàtí màá skul bàbá mi máa ń sọ fún mi, a ní pé wò ó rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o, a ní rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Ẹ̀dẹ̀ wo ọ̀rọ̀ yẹn títí di òní tí mo ṣe wà yìí, ọ̀rọ̀ yẹn ó sì rí bẹ́ẹ̀ ní ọpọlọ mi pé ọ̀rọ̀ àgbàlagbà ni. Ìwọ náà jẹ́ kí àwọn ọmọ rẹ jẹ́ kí ọmọ ọ̀rọ̀ Ọlọ́run nígbà tó bá sí níbẹ̀ pẹ̀lú wọn, bẹ́ẹ̀ ó wà ní skul ni o, ó wà níbi kíbi ni o, wà á rí pé ọ̀rọ̀ yẹn kíni o á máa ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n ọmọ tí a ò fi ọ̀rọ̀ Ọlọ́run tọ́, ẹlòmíì alọ́tọ́ ìjọ Sunday, àwọn ọmọ bọ́ọ̀lù, àwọn gbábọ̀ káàkiri, àwọn ọmọ rìnrìn káàkiri. Lónìí Ọlọ́run kò sí kíni o kò sí àtúnṣe. Prógrámù ìyá pè ní àkókò ìràpadà. Mo lè gbàdúrà pé lórúkọ Jésù Ọlọ́run bá ṣe ìràpadà ayọ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Tó lè ní pé Ọlọ́run máa ń ṣẹ̀san fún àwọn ènìyàn. Gbogbo èèyàn tó bá ti kíni o tó bá ti wà nígbà tí Ọlọ́run máa ń ṣẹ̀san fún wọn. Dáníẹ́lì Ọlọ́run ṣẹ̀san fún pé ó farabalẹ̀ wá ògo Ọlọ́run, ó bu ọlá, ó bu iyì, ó bu ògo fún orúkọ Olúwa. Nítorí náà Ọlọ́run àti kíni o ó bọ̀dá fún Dáníẹ́lì. Ẹ wò ó, Dáníẹ́lì tá a sọ̀rọ̀ yìí, ọba mẹ́ta ló ti kíni o òun ló bá lò. Ọba mẹ́ta ló lo Dáníẹ́lì ti kíni o òun ló bá lò ìjọba, nítorí pé ó ní ọgbọ́n tó tayọ, ó nímọ̀ tó tayọ. Ìwọ tó ń wò mí, ìwọ ọ̀dọ́ tó ń wò mí, ya ara ẹ sọ́tọ̀ fún Ọlọ́run. Ẹ̀rí àwọn ọmọ bíi àwọn sìgá igbó, crack drug, wọ́n ti dìtàkùdà sí ìgboro. Gbogbo àdúrà lórúkọ Jésù, gbogbo ẹ̀mí tó mú ọ ṣe lè sí ìfẹ́ Ọlọ́run, ẹ̀mí ẹ̀ lórúkọ Jésù kó jáde lónìí. Ayé rẹ̀ máa kó fún ògo Ọlọ́run tó mú Dáníẹ́lì. Ẹ wá wo Dáníẹ́lì yìí lẹ́yìn ọ̀rẹ́ yìí ní ilẹ̀ àjòjì, ní ilẹ̀ ìgbèkùn. Daniel ó wá di prime minister. Ó di prime minister because he honored God. When you honor God in your life, in your family, in your business, when you honor God, I'm telling you, God will honor you. God will honor you. So in all things that you are doing, máa fi ọ̀wọ̀ fún Ọlọ́run, máa fi ògo fún Ọlọ́run. When you do so, I'm telling you, the sky is not the limit for you. Heaven will be the limit for you. I pray that God Almighty will help you and will restore you back in the mighty name of Jesus. Oúnjẹ àdídùn tiẹ̀, ó lè jẹ́ obìnrin ní tiẹ̀. Olójú kò mú ọ̀lọ́ ní ọ́. Bó o ṣe ń gbé dúdú ló ń gbé funfun, ló ń gbé pupa, ló ń gbé kúkú, ló ń gbé bóyá oúnjẹ àdídùn tiẹ̀ nìyẹn. Bóyá oúnjẹ àdídùn tiẹ̀ ní pátí. Ìwọ nìkan pátí ọ̀sẹ̀ẹ̀sẹ̀, pátí mẹ́rin lọ ní ojúmọ́. Bí oúnjẹ àdídùn tiẹ̀ nìyẹn. Ọjọ́ Sunday tó yẹ kó o lọ bọ́lọ́run pàdé, wàásù sílé, wà ní pé wọ́n fẹ́ rí ọ ni. Ṣùgbọ́n tó wá pé bí iṣẹ́ rẹ bá di, ọ wọ ara rẹ níbi iṣẹ́, ó mọ̀ rẹ̀ tó pàdé ibi iṣẹ́ by all means. But when you come to the things of God, wàá máa fàṣẹyìn níbẹ̀. Lónìí bí ò dá ọ dé ẹ̀bi, Ọlọ́run ò dá ọ dé ẹ̀bi, Ọlọ́run ò dá ọ dé ẹjọ́, ṣùgbọ́n ó fẹ́ kó kíni o kó o yí padà, kó o ṣe àtúnṣe ọ̀dọ̀ rẹ, kí ògo rẹ̀, kí ọlá rẹ̀, kí ẹwà rẹ̀ kó kíni o kó lè bá fara nínú ìgbé ayé rẹ ni. Wọ́n ti gbàdúrà lórúkọ Jésù, ògo Ọlọ́run
yóò farahàn nínú ayé rẹ, nínú ayé àwọn ọmọ rẹ yóò farahàn lórúkọ Jésù. Nínú ìdáwọ́lé rẹ wà rí ọwọ́ Ọlọ́run, mo ní wà rí ayọ̀ Ọlọ́run. Torí ẹ̀ ni pé lónìí Ọlọ́run pè ọ́ sí àtúnṣe, sí àtúnṣe, sí àtúnṣe, sí àtúnṣe ọ̀nà rẹ. Ọlọ́run Dáníẹ́lì, Ọlọ́run tó ń gbọ́ àdúrà ni. Ọlọ́run Dáníẹ́lì, Ọlọ́run ìyanu ni. Kí Olúwa kó ràn wá lọ́wọ́. Jésù Olúwa wa, àmín. Ká tó bá lọ, fẹ́ kó gba àdúrà kan, sọ fún Ọlọ́run, jọ̀ọ́ gba àdúrà yìí dáradára, gba àdúrà yìí, má fi àdúrà ìṣeré. Sọ fún Olúwa wípé Olúwa lè tó kù, please pray this prayer, very very important, please. If you are listening to me, if you are watching me, this prayer is for you. Don't joke with it, never joke with it. Sọ fún Olúwa pé Olúwa lè tó kù kọ́dún yóò parí, because by next week now we are going to the last quarter of this year. Ọdún mẹ́ta tó kù nínú ọdún yìí, gbogbo tá à ń pè ní ikú òjijì, gbogbo tá à ń pè ní ikú òjijì lórí mi, lórí ọkọ, lórí aya, lórí ọmọ, Olúwa yí dànù. Máa gbàdúrà yẹn tó wà, Olúwa yí dànù, Olúwa yí dànù, Olúwa yí dànù. Gbogbo tá à ń pè ní ikú òjijì, ikú àìtọ́jọ́, ikú àìtósù lórí mi, lórí ọkọ, lórí aya, lórí ọmọ, Olúwa yí dànù. Máa gbàdúrà yẹn, máa gbàdúrà yẹn, gbàdúrà yẹn bẹ́ẹ̀ lórúkọ Jésù. Olúwa yí dànù, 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 Olúwa yí dànù. Ogun tá à ń pè ní ikú àìtọ́jọ́ lórí mi, lórí aya, lórí ọkọ, lórí ọmọ, Olúwa yí dànù. Gbàdúrà yẹn pé gbogbo àṣeparí iṣẹ́ òkùnkùn, gbogbo àṣeparí iṣẹ́ ọ̀tá, gbogbo ọjọ́, gbogbo àkókò tó ti dá, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. Pé Olúwa jẹ́ kí ẹlẹ́rù ikú jẹ́ kó gbé, ẹlẹ́rù ibi jẹ́ kó gbé, ẹlẹ́rù ìdààmú jẹ́ kó gbé. Gbàdúrà yẹn ó wà very very important. Olúwa jẹ́ kí ẹlẹ́rù ibi jẹ́ kó bá gbé. Gbogbo ọjọ́, gbogbo ìgbà, gbogbo àkókò tí a dá lórí mi, lórí aya, lórí ọmọ fún ibi, Olúwa jẹ́ kí ẹlẹ́rù ò gbé, ẹlẹ́rù jẹ́ ó gbé, ẹlẹ́rù jẹ́ ó gbé, ẹlẹ́rù jẹ́ ó gbé. Má jẹ́ dààmú, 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 má jẹ́ kí n di àròká, má jẹ́ kí n di àròká, má jẹ́ kí ọkọ mi kó di àròká, má jẹ́ kí àyà mi kó di àròká, má jẹ́ kí ọmọ mi kó di àròká. Ogun gbogbo lè ti wá, ogun báwo sì ṣẹlẹ̀ lórúkọ Jésù. Olúwa jẹ́ ó ṣẹlẹ̀ sí mi àtayà àtọmọ, lórúkọ Jésù kó ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Wá sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí pé Olúwa lè tó kù kó tó parí, ilẹ̀kùn ayọ̀ mi Olúwa jẹ́ ó ṣí, ilẹ̀kùn ayọ̀ mi Olúwa jẹ́ ó ṣí. Gbogbo ilẹ̀kùn tó ti kàkàkàkà láti January tí ò ṣí, Olúwa akọ́pẹ́ ẹgbẹ́ orí sókè, ẹ̀yin ilẹ̀kùn àníká gbé sókè, ilẹ̀kùn ayérayé kó bá gbó wọlé wá. Ẹ sọ pé Olúwa nílẹ̀ tó kù ní ọdún yìí, gbogbo ilẹ̀kùn tí mo ti kàn, ilẹ̀kùn rere tí mo ti kàn, ilẹ̀kùn ayọ̀ tí mo ti kàn, ilẹ̀kùn àṣírí tí mo ti kàn, gbogbo ilẹ̀kùn ìbùkún tí mo ti kàn tí ò tí ì ṣí, oṣù mẹ́ta péré òun náà ni Ọlọ́run dá obìnrin tó bò lò, ó dẹ̀ dẹ́ni ìbùkún. Olúwa wọ́n ní Ọlọ́run lè tó kù ní oṣù mẹ́ta ọdún yìí, jẹ́ kí ìbùkún rẹ jọ wá mi rí. Máa gbàdúrà, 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 máa gbàdúrà lórúkọ Jésù. Máa gbàdúrà, máa gbàdúrà, máa gbàdúrà, máa gbàdúrà, máa gbàdúrà lórúkọ Jésù. Jẹ́ kí ìbùkún ẹ kó wá mi rí.